ó ti ṣe tán. Then rise up on your leg. Nítorí náà dìde lórí ẹsẹ̀ rẹ. As we invite our daddy. Bí a ṣe ń gba àwọn bàbá wa. Something is about to happen here tonight. Ohun kan fẹ́ ṣẹlẹ̀ níhìn lónìí. Power is coming down. Agbára ń sọ̀kalẹ̀. And it's going to touch you. Yóò sì fọwọ́ tọ́. In the name of Jesus. Ní orúkọ Jésù. We have to get down to the Lord. Ẹ jẹ́ ká máa pàtẹ́wọ́ fún As we invite Olúwa. our daddy. Bí a ṣe ń gba bàbá wa. Apostle Dr. Afolabi. Àpọ́stélì ìránṣẹ́ Ọlọ́run Alias Afọlábí. Òkútó Jésù. Ẹni tí a mọ̀ sí Òkútó Jésù. Olúwa ní gbogbo agbára tirẹ̀ Jésù Olúwa ní gbogbo agbára tirẹ̀ Jésù Olúwa ní gbogbo agbára tirẹ̀ Jésù Olúwa ní gbogbo agbára tirẹ̀ ọwọ́ ẹ̀ lókè ọwọ́ olóyè lókè ní gbogbo agbára tirẹ̀ Jésù Olúwa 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 ní gbogbo agbára. Fún oore tí Ọlọ́run ṣe ní alẹ́ àná. For what the Lord did yesterday. Tó fi hàn pé. That shows you and I. Àsọtá rẹ̀ ò rí. Fún ohun tí Ọlọ́run ṣe ní àná. For what the Lord did yesterday. Ọlọ́run jẹ́ kó yé ọgbẹ́ ọ̀tá rẹ̀ ò le. The Lord made you to understand that your enemy is not as powerful as you thought. Ìwọ ló ń bẹ̀rù. It is you that is afraid. Àṣírí tó mọ̀ ló gbọ́ lánàá yẹn. Those are the top secrets that was revealed yesterday. Ohun tí àwọn èèyàn wá èṣù fún ni àṣírí tí wọ́n fi máa borí ayé. Kò sí ní. People were looking for Satan for the secret they will use to prevail over the world. Ṣùgbọ́n orí àánú gbà lánàá. But we obtained the mercy of the Lord kókó ẹsẹ̀ yesterday. Bíbélì kan tó fi hàn pé ìlérí wà. Májẹ̀mú sì dájú fún kíni fún ìṣẹ́gun. Show us that there are promises and covenant and oath towards victory. Lórúkọ Olúwa ó jèrè dalẹ̀. In the name of the Lord, our blessing shall remain permanent. Ẹ jọ̀ọ́ nígbà táwa ní ìpàdé mínísítà ní àárọ̀. When we were a kọ orin kan. we render a song. Mo fẹ́ kẹ́ gbọ́ orin yẹn dáadáa kí n tó kọ orin míì lálẹ́ yìí. Listen to the warnings Ọlọ́run of lánàá kọ́mọ ọlọ́nà mi lọ. Kọ́mọ Ọlọ́run lánàá kọ́mọ ọlọ́nà mi ọmọ ọlọ́nà mi ta ni ọ̀nà. Jésù ní ọ̀nà òtítọ́ àti kíni o. Jésù lánàá kọ́mọ ọlọ́nà mi lọ. Ṣẹ́gbọ́. Ẹ̀mí mímọ́ lánàá kọ́mọ ọlọ́nà mi lọ. Àwọn tó lànà fún wọn ò dúró lọ́nà kan ṣoṣo. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹja kan gbà méjì kó tó ní wá lọ sínú iṣẹ́ tòní? Ọlọ́run lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Jésù lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Ẹ̀mí mímọ́ lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Àwọn tó lànà fún wọn ò dúró lọ́nà kan ṣoṣo. Ọbádàrẹ ó dúró lọ́nà kan ṣoṣo. Méjì ọwọ́ wa méjì. Babalọ́lá ó dúró lọ́nà kan ṣoṣo. Orímọ́ládé kò dúró lọ́nà kan ṣoṣo. Àwa tó lànà fún a ò dúró lọ́nà kan ṣoṣo. Ọlọ́run lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Jésù lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Ẹ̀mí mímọ́ lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Àwọn tó lànà fún òdúró lọ́nà kan ṣoṣo. Ọlọ́run lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Jésù lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Ẹ̀mí mímọ́ lànà kọ́mọ ọlọ́nà mi lọ. Àwọn tó lànà fún wọn òdúró lọ́nà kan ṣoṣo. Ọlọ́run ẹ ṣe
Ní alẹ́ yìí. Tonight, Ta ló wà nínú ìdè? who is in bondage? Ta ni ayé dè? Who is bound by the terrestrial Ta ló dè power? ara rẹ̀? Who is the person that have bound himself? Ta ló fẹ́ bọ́ kúrò or nínú herself? ìdè? And who is that person that wants to be delivered from any manner of bondage? A fẹ́ lọ gbàdúrà ní alẹ́ yìí. We are going to pray tonight. Ìwọ tó fẹ́ bọ́ kúrò nínú ìdè. Those that want to be delivered from bondage, O gbọ́dọ̀ kánjú kúrò nínú ìsọjí you yìí. must not be in a hurry to Torí leave, àwa náà ò ṣetán àti gbà ọ́ lákòókò. because we will not take much of your Tó bá time. jẹ́ pé wọ́n ní ìtúsílẹ̀ kàn. If the deliverance is meant for you Mo and fẹ́ I, gbọ́ ìró aleluya méje lẹ́nu rẹ̀. Ó yá, ó yá, ó yá. Hallelujah! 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 Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Ẹ pẹ̀lẹ́ ẹ tí òkè ẹ mọ́ mo sọ́rí. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Paul sí là ń kọrin yìí. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Paul àti Sílà, Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Pọ́ọ̀lù sí là ń kọ. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Pọ́ọ̀lù sí là ń kọ. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Àtẹwọ́ méjì méjì. ò ní fọwọ́ gbọ́mọ sí i máa pa méjì méjì. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Áńgẹ́lì yóò gbèrín mi. Yóò gbèrín mi. Áńgẹ́lì yóò gbèrín rẹ. Yóò gbèrín rẹ. Bó bá gbàtú sílẹ̀ lọ nínú ìdè lónìí o. Ìmọ̀ èso àdàsán lórí àlàáfíà rẹ. Pọ́ọ̀lù sí láti kọrin yìí. Áńgẹ́lì ti gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Pọ́ọ̀lù sí là ń kọ́. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Pọ́ọ̀lù sí là ń Pọ́ọ̀lù kọ́. sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú Gbọ́ sílẹ̀ sókè lọ. sọ bẹ́ẹ̀ kí n gbọ́. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Mo ń kọrin. Àwọn áńgẹ́lì ń gbèrín. Ènìyàn bí mi náà Pọ́ọ̀lù sí làwọn. là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin yìí sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Pọ́ọ̀lù sí là ń kọ́. Pọ́ọ̀lù sí là ń kọrin yìí. Áńgẹ́lì ń gbèrín Ènìyàn bí wọn. rẹ ni àwọn náà ń ṣe. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Ẹ̀wì lẹ́ẹ̀kan sí. Pọ́ọ̀lù sí là ń kọrin. Áńgẹ́lì ń gbèrín wọn. Pọ́ọ̀lù sí là ń kọrin. Áńgẹ́lì ń gbèrín wọn. Èmi náà yóò kọrin sí ẹlẹ́dàá mi. Áńgẹ́lì yóò gbèrín mi. Má gbàtú sílẹ̀ lọ. Ní alẹ́ yìí, tonight, inú ìdè wo ló wà? what
is the nature of your bondage. Ó máa gba ìtúsílẹ̀ pátápátá. You shall all be delivered. Amen. A máa ní ẹ̀rí ní alẹ́ yìí. We shall have testimony Fún ẹnikẹ́ni tó wà nínú ìdè. for anybody that is in bondage. Ẹ jẹ́ ìṣòótọ́ kan fún gbogbo wa lálẹ́ Let me yìí. tell you all these facts. Ayé ní dẹni sà. It is the terrestrial people that bounds. Bọ́lọ́run bá dè ọ́, If God bounds you, ó pa ọmọ ni. He kept you. Mo ní bí Ọlọ́run bá dè ọ́, If you are bound by God, ó pa ọmọ ni. He's only keeping you somewhere. Ṣùgbọ́n Ọlọ́run kì í sábà dè ènìyàn. But God doesn't Sọ bound. fún ènìyàn mẹ́ta ní alẹ́ yìí. Tell those three people Pé inú tonight, ìdè yòówù kí Mósè ìwà. whatever Ọlọ́run yóò rán the áńgẹ́lì rẹ̀, ó tú mi nature sílẹ̀ of my lálẹ́ yìí. bondage, the Lord will send forth His angel, Èyí and à, I ó shall lẹ́yìn be mẹ́ta sọ fún. delivered tonight. Whatever the nature of my bondage, the Lord will send forth His angel, and I shall be delivered tonight. Whatever is the nature of my bondage, the Lord will send forth His angel, and I Ìdè shall rẹ be yóò delivered. já. Amen. Yé, ẹni tó dè ọ́ lóòótọ́ ó lè gbẹ́kú ẹ̀kú lálẹ́ yìí. Amen. Ẹ jọ tí n bá ń sọ ọ̀rọ̀ níbikíbi tí a ti ń gbé òkòtò Jésù. Wherever you are hearing me Mo ń speaking, sọ ohun tí a ti lò mí fún rí. I'm telling you Ẹgbọ́n about what the Lord tí a has ń lò used mí me fún for, lọ́wọ́lọ́wọ́. and what the Lord is using Tí me a for tún right fẹ́ now, lò mí fún ní àkókò and tí mo ń sọ̀rọ̀ yẹn. which is capable of using me Sọ fún ẹnìkan tó dó sí for ọ. at that moment. Wò mí dáadáa, Tell ìdè the mi ó person já next lálẹ́ to you, yìí. my bondage shall be loosed tonight. Ẹ jọ gbogbo ènìyàn gbé òsòkè lẹ́ẹ̀kan náà pé Raise your lóòótọ́ ní agbára ọ̀gá ògo. Truly speaking, in the name Ìdè of tó the dé Ìjẹ̀bú Almighty Igbó God, yóò já ní alẹ́ yìí. Amen. The bondage that bound the town shall be loosed tonight. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ yóò gbọ́dọ̀ ní ìṣẹ́jú díẹ̀. Let's sit down within some minutes. Arán mi láti bọ́ sọ nípa ohun tí a ń pè ní ìdè. I'm sent to talk to you about what's bondage. Ìdè ní agbára láti mú nílẹ̀. Bondage has the power to tie one down. Kò sólórí ire tí ìdè múlẹ̀. There is no successful one that is being tied down by the Tó lè bondage sórí ire yẹn. that can become successful Torí pé ìdè ti múlẹ̀. because he or she has been bound. Ìdè burú. He's so terrible. Àṣẹ ìjọba lè fi ni sínú ìdè. The law can put one into bondage, Hallelujah kí n gbọ́. prison. Hallelujah. Àṣẹ ìjọba lè fi ni sínú ìdè. The law can put one in prison. Àdàbí ẹ̀jẹ̀ ó lè fi ni sínú ìdè. Legal backing with blood can put one into bondage. Ọ̀rọ̀ òdì lè fi ni sínú ìdè. Negative comments can put one in bondage. Ẹ jọ sà, àdàbí ìdàdé méjì. Even the legal backing of the spouse Ó lè fi ni sínú ìdè. can put them in bondage. Tí ìyàwó bá wọ́kọ ẹ̀ títí. If the husband can look on the wife, Èmi ni mo fẹ́ràn rẹ tí mo that gbàdúrà I kó mọ̀ love you, I tẹ̀síwájú. pray for you that you should progress. Mo fi ìdàdé méjì fi ọ sínú ìdè I'll ọ̀lọ́mọ. bond you with intercourse that will have. Ọ̀lọ́mọ ló wíwùn. That you are not progressing. That person will not progress. Ẹ jọ sà, ìyànjẹ lè fi ọ sínú ìdè. Cheating can put you in bondage. Àìsòótọ́ lè fi ọ sínú ìdè. Unrighteousness can put man in bondage. Ó lè fi ọ sínú ìdè. Theft can put man in bondage. Mo ń sọ̀rọ̀ láìpẹ́ mo ní ẹ̀yin olè tẹ́ ń jalè. Ẹ I said stop the ẹ̀. theft that are stealing should stop it. Ohun tó ọ̀rọ̀ yìí túmọ̀ sí kékeré báyìí ni. It's just a little Ọjọ́ thing. iwájú yín dáa. Ọlọ́run Your fẹ́ kí ọlọ́jọ́ iwájú. future is bright, Ṣùgbọ́n ojú ẹ̀ ti gùn jù. but you are just involved Ohun tí ó dà lọ́la, ó wá fẹ́ dà lónìí and you are kíákíá. after what will become Ó tomorrow. túmọ̀ sí pé òní dọ̀la yẹn. That means you will not last. Wàá kàn kú lójú, wàá kàn gbà You kú just have lójú ọ̀sẹ̀. premature Tí àkókò ò tí death. tó, wàá kàn gbà kú. He will die Mo ń prematurely. sọ̀rọ̀ nípa ohun tí a ń pè ní ìdè. I'm talking about bondage. Ìdè lágbára láti mú ni pa. Bondage has the power to kill Tí one. ẹni tí a dè ò bá tètè rí If the person olùtúsílẹ̀. that is born doesn't have the one to deliver as such, Gbogbo yẹn sọ pé ìdè bondage, máa bọ́ lọ́wọ́ ẹ̀ lónìí. I'll be delivered from you tonight. Èèyàn lè wà nínú ìdè One can be in bondage kó sì wà nínú ìnira and be tormented kó sì wà nínú àìsàn. in sickness. Ìdè lè fi sínú gbèsè. One can run bankrupt Ìdè lè tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ èèyàn. and it can shut the
The door of beneficiaries. ènìyàn lè against ká one. gbogbo ìwé kó gba doctorate kó gba everything kó wá gba gbogbo ìwé ẹ̀rí tán ẹ̀yin ọmọ Ọlọ́run. One can have the highest certificate in education kó wá sọ fún pé and is being told gbogbo iṣẹ́ tó wá tó rí ò lè rí. that he cannot be employed gainfully, faramọ́ gate man that he should be employed as a gatesman. ìdè ló ń jẹ́ bẹ́ẹ̀. That is bondage. ẹ̀jẹ̀ á máa dé ní. The blood can bound one. ẹ gbọ́ àbákẹ́gbẹ́ á máa dé ní. ìbákẹ́gbẹ́ pọ̀ á máa Okay. dé ní. Companion group can bound one. àwẹ̀ o Hello. ìbákẹ́gbẹ́ pọ̀ bí ibo. Company of bad ọlọ́mọdé people. òsì ìyàwó fẹ́. You will not have the wrong wife. èèyàn dá ọlọ́mọdé òsì kan fẹ́. You will not have the wrong husband. mo rí pé àwọn ọkùnrin ọ̀sàmì náà ní. ó ṣe lẹ́. ṣùgbọ́n lálẹ́ yìí But tonight, ìdèrè yóò jà. a bondage shall be loose. Amen. mo fẹ́ fún wa ní ọ̀rọ̀ ẹsẹ̀ bíbélì méjì péré. I'm just leading us in two ọkùnrin kan wà pé ní verses. Paul àti Sílà. There were men that were called Paul and Silas. Paul lọ sí ìlú ńlá kan. Paul went to a great city ó lọ wàásù ìrere ń bẹ̀. to preach the gospel. hallelujah. Hallelujah. okay hallelujah. Hallelujah. àwọn tí ìtúsílẹ̀ máa kàn ló ń ká hallelujah yẹn àwọn ló ń dá mi lóhùn yẹn. kò sí wàhálà kí ni wàhálà àti ẹ mo láwọn tí ìtúsílẹ̀ kàn sí wọn ló tún kàn ní. wọ́n bá lọ wàásù ẹ̀yàn ọmọ Ọlọ́run. They went to preach. kí ló gbé Paul apostoli dé ní ẹ̀wọ̀n. What sent him to the prison? òdodo ni. It was the righteousness of Christ. òtítọ́ ló gbé The lọ́gbà truth ẹ̀wọ̀n. led him to the prison yard. ìrere tòótọ́ ló gbé Paul dé ọgbà ẹ̀wọ̀n. Undiluted gospel ó wá led bẹ̀rẹ̀ sí him ní there. wàásù ní ìlú yìí. And he was preaching in this ó wá town. bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Ọlọ́run. And he was preaching the word of God. ó ń ṣe ìsọjí ńlá kan ní And ọjọ́ the náà. revival was so great. ìsọjí yìí ní ọjọ́ kìíní. The first day of the àwọn èèyàn crusade, wá. people did not come. ọjọ́ kejì. The second àwọn day, èèyàn wá. people did not come. ọjọ́ kẹta. The third day, nígbà tó ní bí ọjọ́ karùn-ún. on the fifth day, Paul wá kíyèsí pé Paul kàkà observed kí àwọn ènìyàn wá sọjí tóun ṣe. that instead of the people to ṣé attend ni the àwọn revival, ènìyàn ń dín sẹ́yìn. they were reduced in a number. ó wá bẹ̀rẹ̀ sí ní wádìí ọlọ́wọ́ Ọlọ́run. And he was asking from God, Olúwa Lord, kí ni mo ṣe. what have I iṣẹ́ rẹ done ni wrong? mo wá jẹ́. This is your word that I come to ọ̀rọ̀ rẹ ni deliver. mo wá sọ. I've come to speak your word. àwọn tí ì bá sọ fún wọn ò wá. The people I need to talk to àwọn were tó not fi around. ìwòsàn rán mi sí wọn ò wá. Those who ought to be healed were bó not ti wá around. bẹ́ẹ̀ ni wọ́n ń fa sẹ́yìn. And as they come, they àwọn tó reduce fi in number. ìtúsílẹ̀ rán mi sí wọn ò wá. Those who ought to be delivered were not present. Paul pariwo tán Ọlọ́run ní Paul gbọ́. shouted, and the Lord máa replied, tú àṣírí fún ọ lónìí. I will tell you the secrets. ẹ tún kéde jáde. And he announced again, ní bá kéde jáde. when you move out, ẹ máa bọ̀ ní sọjí o. you invite people for the revival. lóbìnrin kan bá dìde obìnrin kan wà láàrin wọn tó ti jọ bẹ̀rẹ̀ sí kéde látijọ́ yìí. And a woman was in their midst that have obìnrin been, náà sọ pé ẹ̀yin ènìyàn máa bọ̀. that have been inviting people to join the ìrísí revival. Ọlọ́run alààyè làwọn wọ̀nyí o. These are the ministers of the living God. ìrísí Ọlọ́run tòótọ́ ni wọ́n. They are genuine ministers of Olúwa ló God. rán wọn o. They are sent by God. wọn ò ṣe ẹlẹ́mìí èṣù. They are not of ẹ evil wá gba spirit. ìwòsàn tí yín. Come and receive your deliverance. Olúwa ní Paul. The Lord said, Paul, wọ́n obìnrin yẹn dáadáa. look at that woman very well. aláfọ̀ṣẹ ni. Is a diviner, àwọn has the spirit of divination. ìjọba òkùnkùn kan tó farahàn nínú ara. àwọn ló rán One níṣẹ́. government of darkness, domain of darkness has manifested in her life. They have sent ẹ̀rù bà her. Paul. Paul was afraid. aláfọ̀ṣẹ. The one with the spirit of divination, ohun tó ṣe fún rè. this is what we're going to tell her. bá ẹ̀mí àfọ̀ṣẹ wí nínú rẹ̀. You rebuke the spirit of divination in her. ló náà bá ìwọ náà jẹ́ sọ́jí ìwà okun. It is you that have been delaying people ìwọ náà from jẹ́ coming. lọ́rùn ó jèrè. You have not allowed God Olúwa to bá benefit. ọ wí. The Lord rebuked the spirits, the evil spirits in your life. lẹ́sẹ̀kẹsẹ̀ Instantly. ẹ̀mí àfọ̀ṣẹ fi sílẹ̀. The spirit of divination ẹjọ́ left sàm her. ọ̀pọ̀ ló ń
gbàdúrà tí ẹ̀mí àfọ̀ṣẹ ò jádùúrà rẹ̀ ó gbà. So many people are praying and they have the spirit of divination, Ọ̀pọ̀ ikọ̀ which ló is ń gbà delaying àwẹ̀. their prayers. Tó jẹ́ pé wà tí aláfọ̀ṣẹ náà jọ ń gbélé. So many people, ministers of God, praying and they live with the person who has Kí ni sí the spirit of aláfọ̀ṣẹ? divination. What is their work? Táláfọ̀ṣẹ bá ń gbàdúrà fún ọ, èpè ló ń ṣẹ́ fún ọ. When they are praying for you, it is a cause. Àbúrò ò sí láti sọ̀rọ̀ lónìí. Báláfọ̀ṣẹ bá ń ṣépè fún ọ, àdúrà ló ń When gbà they are fún ọ. cursing, it is prayer. Bí Paul ṣe fi bú lórúkọ Olúwa. Paul rebuked her in the name of Jesus Christ. Ẹ̀mí yẹn fi ilẹ̀ The lẹ́sẹ̀kẹsẹ̀. spirit left her instantly. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ẹ̀mí yẹn fi ilẹ̀. Immediately the spirit left her. Àwọn ọ̀gá rẹ̀ tọ́lọ níṣẹ́. The boss that sent Wọ́n her. jẹ́ àgbà. Ẹjọ́ lọ sínú ìbéèrè àsìkò Acts tí lọ. 16, Acts 16. 18. Yes, yes. Ó sì ń ṣe èyí ní ọjọ́ pípọ̀. Kí ta ló ń ṣe yìí ní ọjọ́ Aláfọ̀ṣẹ púpọ̀? yẹn. Báyìí sún mẹ́yìn díẹ̀. Ó sì ṣe Ó ṣe. bí àwa ti lọ síbi àdúrà náà. Kí ló wí? Bí àdúrà. Ẹ̀yin pásítọ̀, àti ẹ̀lẹ́jà ṣùgbọ́n àjọ lura wa. Ẹ̀yin mọ̀ dáhùn táwọn yóò bá dáhùn. Ṣé ẹgbọ́n tí mo wí? Kí ló wí? Kí ló wí? Kí ló wí? Ó sì ṣe Yes. bí àwa ti lọ síbi àdúrà náà. Bí kí ló pé? Bí àwa ti lọ síbi àdúrà náà. Ẹ̀yin wọ́. Àwa ìránṣẹ́ Ọlọ́run. Ayé ò Paul ní and dàrú. Àmì Silas. Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run á máa ṣe wàhálà nínú ìjọ. The Yóò máa many ṣe ministers gbogbo of wàhálà God pátápátá. labor Yóò in the máa church, yóò máa gbàdúrà. prayed fervently, Oh God. Kò sì ní rí dáhùn. and their prayers will not be granted. Àwọn aláfọ̀ṣẹ ń bẹ nínú ìjọ tẹ́ ẹ mọ̀. There are those with the spirit of divination in the church. Kí ló dé tí mo gbàdúrà ọ̀rẹ́ mi Why is it gbàdúrà that I ọ̀gbà? prayed and my prayer that not be Ọ̀rẹ́ mi wá ní answered? ẹni kíjọ ó gbà. Ẹ̀yin ìjọ How ìfọ̀dúrà is mi the lọ́wọ́. disciple, the Ẹ máa disciples to gbàdúrà. Pray for me. Èyí tó ń gbà tán ń gbọ́ tẹ́lẹ̀. Aláfọ̀ṣẹ kì í gbọ́ rí. They will Kì í never sọ̀rọ̀. hear any good things. They will never see any good things. Yes, yes, yes. Ọmọbìnrin kan tí ó ní ẹ̀mí àfọ̀ṣẹ pàdé wa. Ọmọbìnrin kan tó ní ẹ̀mí àfọ̀ṣẹ pàdé wa. Ẹni tí ó fi àfọ̀ṣẹ mú èrè púpọ̀ fún àwọn olúwa rẹ̀ wá. Wọ́n yóò fi àfọ̀ṣẹ púpọ̀ mú èrè púpọ̀ fún àwọn olówó rẹ̀ wá. Òun náà ni ó ń tọ Pọ́ọ̀lù àti àwa Ó lẹ́yìn. wá ń tọ̀ wọ́n lẹ́yìn. Ó sì ń kígbe Ẹ bọ́ gbọ́ o. wípé àwọn ọkùnrin wọ̀nyí ni ìránṣẹ́ Ọlọ́run Dìde ọ̀gá lórúkọ ògo. Jésù kíde rẹ̀ ó já dànù. Àmín. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. Come on, come on. Tí ń kéde ọ̀nà ìgbàlà fún yín. Àwọn wọ̀nyí ni ìránṣẹ́ Ọlọ́run tí kéde ọ̀nà ìgbàlà fún yín. Ó sì ń ṣe èyí ní ọjọ́ pípọ̀. Ọjọ́ mélòó sà? For many days. Yes. Ṣùgbọ́n nígbà tí inú Pọ́ọ̀lù bàjẹ́ Inú bọ́ọ̀lù wa bàjẹ́. tí ó sì yí padà. Iṣẹ́ mi ò lérè. Ó wí fún ẹ̀mí náà pé Yes. mo pàṣẹ fún Mo ọ pàṣẹ fún ọ. ní orúkọ Jésù Kristi kí o jáde kúrò lára rẹ̀. Yes. Ó sì jáde ní wákàtí kan náà. Nígbà tí àwọn olúwa rẹ̀ sì rí pé ìgbẹ́kẹ̀lé rẹ̀ wọ́n pin. Ó túmọ̀ sí pé bí sọjí ò ṣe ṣe é ṣe yẹn. That means Èrè ló jẹ́ fún. it's a kind Àwọn of tó rán gain níṣẹ́. for his boss because the Ẹ mọ àwọn olówó rẹ̀ nísìnyí you o. will know his owner, Kì í our ṣe owners. kì í ṣe. Oh God. Yes, yes. Wọ́n mú Pọ́ọ̀lù òun Sílà. Wọ́n bá rán ọlọ́pàá. Wọ́n bá rán àwọn ọlọ́pàá. Àwọn agbófinró. The policemen, Ẹ lọ gbé Paul àti Sílà wá. and they were asked Yes. to arrest Paul Wọ́n and sì wọ́ Silas. wọn lọ sí ọjà tó àwọn ìjòyè lọ. Wọ́n wá mú wọn lọ sí ọjà tó àwọn ìjòyè lọ. Nígbà tí wọ́n sì mú wọn tó àwọn onídàájọ́ lọ. Aha. Wọ́n wí pé Ṣẹ́rí. àwọn ọkùnrin wọ̀nyí tí ń ṣẹ́jú. Ẹ Wọ́n ń yọ ìlú wa lẹ́nu jọjọ. wo àwọn kan rẹ̀ wọ́n ń dààmú ìlú. They are Wọ́n sì probably ń kọ́ nílé àṣà tí kò yẹ fún wa. Àṣà burúkú ló fi ń kọ́ àwọn Àwa ni èèyàn. tí ń ṣará Róòmù. Yes. Láti gbà àti láti tẹ̀lé. Aha. Ọ̀pọ̀ ènìyàn sì jùmọ̀ dìde sí wọn. Ẹ. Àwọn olórí sì fà wọ́n lé aṣọ ya. Aha. Wọ́n sì pàṣẹ pé Aha. ká fi ọ̀gọ lù wọ́n. Ẹ. Nígbà tí wọ́n sì lù wọ́n púpọ̀. Yes. Wọ́n sọ wọ́n sínú túbú. Wọ́n ṣe kí ni sà? They were jailed. Ẹ dákun kí lẹ́sẹ̀ wọn. What was the offense they Torí kan bá committed? Ẹ̀mí èṣù wí. Because they Nínú rebuked Ẹ̀mí the àfọ̀ṣẹ wí. spirit of soothsayer, the spirit of divination in the life of that lady. Yes. Wọ́n kìlọ̀ fún onítúbú kí ó pa wọ́n mọ́ dáradára. Wọ́n àrùfin ni wọ́n á máa pa wọ́n ni. Ẹ fi wọ́n sínú túbú kẹ. Inú yàrá tó jìnnì kẹ fi wọ́n sí. Nígbà tí ó gbọ́ irú ìkìlọ̀ bẹ́ẹ̀. Yes.
ó sọ wọ́n sínú túbú ti inú láhùn. mi ò tẹ̀ tí ó kàlẹ́. sì ká àbàmọ́ wọn lé ẹsẹ̀. ó wá ka àbàmọ́ wọn ní Ṣùgbọ́n- He ẹsẹ̀. makes the feast fast Yes. and stop. ṣùgbọ́n láàárín ọ̀gànjọ́ ṣùgbọ́n láàárín ọ̀gànjọ́ Pọ́ọ̀lù òun sì là ń gbàdúrà. àdúrà wo lẹ̀ ń gbà lónìí mọ́. What kind of prayers have you having today? ṣé ọlọ́run mọ̀ sí wàhálà tó wà nínú ẹ̀. Is God aware of the problem you are passing ìtẹ̀ through? tí ayé fi ọ́ sí. The bondage which the terrestrial ṣé power kìí has sí wọn ló put you in? lẹ̀bi ara rẹ. Are you not to be blamed? ó gba ìtúsílẹ̀ lálẹ́ yìí. Amen. kí ni wọ́n ń ṣe. Wọ́n ń They were praying gbàdúrà. and kí ni singing. wọ́n ń ṣe. They were praying and singing. Wọ́n sì sí ń ọlọ́run kọrin ìyìn alààyè sí kí ni Ọlọ́run. wọ́n ń ṣe. Wọ́n ń Praying gbàdúrà. and Gbàdúrà. singing. Wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. nígbà tí wọ́n rí pé àdúrà ti gbà. When they saw that their prayers had been answered, á kọrin yìí lónìí. then we'll sing songs of ó sì praise dọ́là today. akọ. ṣùgbọ́n àdúrà But prayer, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. they were praying, olúwa àwa ò jẹ̀bi ọ̀rọ̀ yìí. Lord, we're not guilty of this ránṣẹ́ offense. ìtúsílẹ̀ sí wa. Send forth deliverance ránṣẹ́ unto ìtúsílẹ̀ us. sí wa. Send forth deliverance unto us. Pọ́ọ̀lù ó ń bi tílàkílà ṣe. Paul was asking Silas what they have done wrong. èmi ò mọ ohun tá a ṣe. I don't know the sin we had committed. ẹ̀kọ́ òdìwó la fi ń káwọn èèyàn. What kind of doctrine are we teaching the people? ọ̀gá mo ti mọ ohun tá a ṣe. I know what we have done wrong. ọmọbìnrin tẹ́ ẹ bá That mi woman sùn. will rebuke to send the evil spirit out of our life. àìbódé ogún dẹ̀ ti ṣẹ́ náà. And our problem had been ẹ solved. mọ sọ báwọn kò lè jóun. It cannot be. ẹ kí la ṣe ń gbà náà. And what offense that we In this October. committed? ní October tó kọjá yìí tí a rẹ̀ sí àjọ̀dún ìyanu ayé a máa ń wọ́de. bí a sì wá ń wọ́de lẹ́yìn ọmọ ọlọ́run. We used to have mass rally if they want to stay here. ẹ̀ẹ̀kan ni wọ́de yẹn. And it's once. ṣùgbọ́n mo fi kẹ́kọ̀ọ́ ní kẹ́kẹ́ ọdún mẹ́rin sẹ́yìn àárọ̀ kùtù Monday máa kọ́kọ́ wọ́de káàkiri náà. On Monday morning, I will move out the city. lọ́mọbìnrin bá dá pọ̀ mọ́ wa. And this woman joined us. ẹ̀yin ènìyàn máa bọ̀. And I asked people to ọkọ̀ tó come. Jésù rẹ̀ o. This is the corn of Jesus. ọlọ́run ń lo ẹ̀mọ́ ọ̀bẹ ẹ̀mọ́ ọ̀bẹ tí God gbàgbé. is using her. Come. ẹ sọ̀rọ̀ kí ni mo wí. mo ní wọ ọmọbìnrin yìí o. ẹ sà èmi wà bíi bíi àti ọ̀gá yìí a wà bíi bíi òun wà bíi bíi iná yẹn iná tó wà lọ́hùn yẹn. ẹ jọ èrò sì wà láàárín wa sọ̀hún yẹn bó ṣe ké mo ti rí. mo ní bọ̀dé wọn ọmọbìnrin yẹn o aláfọ̀ṣẹ́ ni o ṣé ni mo yẹ sọ́tọ́ kí ló sojú lẹ́sẹ̀kẹsẹ̀ ó pojú wọ̀ mo ní bọ̀dé ní sọ́gbọ́n tí a wí ni mo ní wàá mọ̀ gbogbo bí ọ̀gbọ́n sí n bá gbójú kò ń bẹ̀ ó kàn wálẹ̀ jẹ́ ó dẹ̀ dúró báyìí àwọn ìwà ń kọjá lẹ́gbẹ̀ẹ́ nígbà tó kọjá tó wà ó wò tó wò sí ó sì ó padà jẹ́ ọ̀pọ̀ bẹ́ẹ̀ ló ti darapọ̀ mọ́ yín ba iṣẹ́ So jẹ́. many people like that have joined the ministry. aláfọ̀ṣẹ́. They are soothsayer. àwọn They ẹni have the spirit. tẹ́ ń bá kẹ́gbẹ́ àdúrà tàdúrà àwọn ò lè gbà tó jẹ́ pé àdúrà àwọn kíni èpè ni. They are the kind of people that join you in prayers whose prayers cannot be answered, but it is the reverse. time ti lọ. hallelujah kẹrẹ náà láàyè. Hallelujah. yes fast please. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. wọ́n bẹ̀ sí ní. Lójijì, wọ́n bẹ̀ sí kọrin. ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀. ìṣẹ̀lẹ̀ ńlá Tó bẹ̀ tí ṣẹ̀. ìpínlẹ̀ lé túbú mì Ó tìtì. mì tìtì. Lọ́gán, gbogbo ilẹ̀kùn sì ṣí. Ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Nígbà tí onítúbú sì tají, tí ó rí pé àwọn ilẹ̀kùn túbú ti ṣí sí sílẹ̀. Bẹ́ẹ̀ni. Ó fa idà rẹ̀ yọ. Ó sì fẹ́ pa ara rẹ̀. Pọ́ọ̀lù Ó ṣe bí àwọn ará túbú ti sá lọ. wọ́n sá lọ. Ṣùgbọ́n Pọ́ọ̀lù kọ kàrà wípé má ṣe pa ara rẹ lára Ara rẹ̀ lára. nítorí gbogbo wa ń bẹ níhìn-ín. Àwọn àmì. Nígbà tó sì béèrè iná, ó bẹ́ sínú ilé, Ó ó wọ ń wá gbogbo rìrì, wọn. ó wólẹ̀ níwájú Pọ́ọ̀lù ó ń sílà, ó sì mú wọn jáde, ó ní alàgbà, kí ni kí ó ṣe kí n lè là á? Wọ́n sì wí fún un pé, gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ pẹ̀lú. Wọ́n sì sọ̀rọ̀ Olúwa fún un àti fún gbogbo àwọn ará ilé rẹ̀. Ó sì mú wọn ní wákàtí kan náà lé òru. Ó wẹ ọgbẹ́ wọn sì baptisi rẹ̀ àti gbogbo àwọn ènìyàn rẹ̀ lójú kan náà. Ó sì mú wá sí ilé rẹ̀. Ó sì gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn. Ó sì yọ gígí pẹ̀lú gbogbo àwọn ará ilé rẹ̀. Nítorí ó gba Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ mọ́, nígbà tí ilẹ̀ mọ́. àwọn onídàájọ́ rán àwọn ọlọ́pàá pé
dá àwọn ènìyàn wọn nì sílẹ̀. wo ọ̀gá wọn láti fún wa ó ti sọ fún wa pé ẹnìkan wá lóru ó ti tú wọn lẹ̀ láì mọ̀. The magistrates ẹ jẹ́ máa informed them lọ that they should agbára send wọn them jù away, bẹ́ẹ̀ lọ. that their power is more than that. Paul wípé. Paul said, onítìbù sọ̀rọ̀ náà fún Paul wípé àwọn onídàájọ́ ránṣẹ́ pé kí a dá yín sílẹ̀. ẹ wọ́n lọ. ǹjẹ́ nísinsìnyí ẹ jáde kí ẹ sì máa lọ ní àlàáfíà. mo láìké jẹ́ ṣùgbọ́n Paul wí fún wọn pé ni. Mbà. wọ́n lù wá ní gbangba wọ́n sì sọ wá sínú túbú lé àìjẹ̀bi àwa ẹni tí ṣe ará Róòmù. nísinsìnyí wọ́n sì fẹ́ tì wá jáde níkọ̀kọ̀ àgbẹ̀dọ̀ ṣùgbọ́n kí àwọn tìkára wọn wá mú wa jáde. ó ti tó. Paul ò lẹ́sẹ̀ o kò gba ìyàwó Paul had èèyàn. no sin. ọ̀pọ̀ ń jẹ ìyà ìmọ̀dí ó wà nínú ìdè. Some are suffering for no just cause. tọ́ba They are in bondage. ní yóò ṣoríire yóò ní òun ṣe. If they claim it will be successful, ìwé ẹ̀rí ń bẹ màá ṣoríire. I will have the certificate to that. mo ní ọpọlọ yìí màá I have ṣoríire. the brain to that. mo mọ èèyàn màá ṣoríire. I'm brilliant, ṣùgbọ́n ó wà nínú ìdè. but such is in bondage. arákùnrin kan wá bá mi láti Òṣogbo. A man came from Oshogbo, ẹsikísà said, Sir, gọ́fúnà bíi mẹ́rin tó ti jẹ lóṣogbo kìí kanlẹ̀kùn ilé wọn kó tó wọ̀. for tọ́mà ti dé bàbá yìí governor, yóò lọ kí wọn ní straight. he knew them. wọ́n á dẹ̀ jẹ́ ó wọlé. kò síbi security ṣe burú tó. sùúrù pẹ̀lú sùúrù ni ó wọlé. Bọ́dọ̀yọ̀ state náà the same thing. Lagos state náà the same thing. ṣùgbọ́n as far back as 25 years kò rí contract gbà lọ́wọ́ state márùn-ún tó mọ ènìyàn sí. He has not been able to win any contract Títí. from 5 states ní Àbújá where he knew people mi ò were. rí minister tó bá kó 50 ministers jọ ní rìjíìmù Jonathan ọmọ ogun wọn ò ṣe lóore rí ó wà nínú ìdè. Those ministers of God he knew, no, those ministers, federal ministers he knew, have never gained anything from them. ó wá ní wọ́n ní kó ń lọ bá mi. And he was directed to the man of God. Olúwa sọ fún mi pé The Lord told him ó wọ ẹ̀kú kan láti inú oyún wá that he has been in bondage since lọ bí ìyá rẹ léèrè the mother was pregnated with him. kí ló tó ṣe. What he has done wrong, ó bá lọ bá ìyá rẹ̀ he went to the mother. nígbà tó dọ́dọ̀ ìyá When he got to him, ìyá ní ẹ̀ kí ló ṣẹlẹ̀. the mother said, what has happened? eégún bàbá rẹ náà ní ìwà gbóúnjẹ fún mo dẹ̀ ní èmi kọ́ láyéláyé mi lè gbóúnjẹ fún wọ́n dẹ̀ ní wọ́n fojú mi já èmi gan dẹ̀rẹ́ mo tóra mi ẹ̀rù ara mi gan tìka mi ń bà mí. mo ní òbí ìyá rẹ pé kí ló fa tẹ̀rù ara rẹ fi ń bà á. Don't you ask the mother why she was afraid of herself? ẹ jẹ́ kó bẹ́ẹ̀ yẹ wọ́n lọ́rùn ìyá yẹn jẹ́wọ́ òótọ́ fún. The woman told her the truth. ó bá eégún jà ó wà nínú oyún ó kọ̀ While láti she gbóúnjẹ was fún eégún pregnant, ó bá She eégún jà refused to give the masquerade kò sí the lọ́lọ́run food, àjẹ́ and ni she doesn't have ó God. ti She ó was ti a sinmi lé witchcraft, àjẹ́ inú rẹ̀ and she depended on the power of the witchcraft. àjẹ́ rẹ̀ pa òun fúnra rẹ̀ mọ́sùgbọ́n ó fi ọmọ rẹ̀ sínú ìdè. She was able to keep herself, but she cannot keep her son. arákùnrin yẹn ní èmi kọ́ lẹ́ni àkọ́ tí ó sọ pé òun wà nínú ẹ̀kú. The man said her father was not the first person that would tell him that he was in ṣùgbọ́n bondage, òun gbàgbọ́ lónìí but he believed. torí pé ó sọ pé ohun tí n bá ti wí ni kò ń He gbọ́ o. had been told that whatever the man of God tells him, he must obey. ìdè Bondage. ó bọ̀ lónìí. We shall all be delivered today. Amen. ṣé di àìsàn ní tiẹ̀ Is it sickness? ó bọ̀ lónìí. We shall be delivered. arábìnrin oníṣọ ẹ̀jẹ̀ That woman with the issue of blood, inú ìdè ló wà she was in bondage torí pé ó ń rùn. because she was thinking. kí ló fi sínú ìdè? What put her in Ẹ dáhùn. bondage? ìsun ẹ̀jẹ̀ ló fi sínú ìdè. The issue of blood. gbogbo alọ́mọ tó wà ní bẹ́ẹ̀lì. You know where it is in the orí Bible. kẹjọ ìwé Lúùkù ló wà. mi ò Luke fẹ́ kà torí chapter àkókò. 8. I don't want to read it ṣùgbọ́n because of obìnrin the kan wá sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ mi.
But a woman came to God through me. ó ní ìsun ẹ̀jẹ̀. She has issue of blood ọdún mélòó ẹ̀yin ọmọ? ọdún mẹ́tàlá. for 13 years. ṣé ẹni bó ṣe dé? Immediately she came, ó dúró síbi mọ́tò white yẹn. as she was just gbogbo àwọn tó wà standing, lápá bíi dẹ̀ ń fọ́ bomú. and people were using their mouth to, or their hands to cover their nose. wọ́n ní kí ló ń wá olóko tó lọ ń wá. She claimed she was looking for the man of God. ó mú àwọn aṣọ ìró kó kà sínú bag. She bought a wrapper which she put Tí- inside her títí bag. abẹ́ bá ti soak á tún yọ When àfi one mi sí. soaked, it will remove it and put another one. aṣọ ìró mẹ́jọ ló máa ń kó sínú. She used to pack 8 wrapper ìró gidi kọ́ o. in the bag. ìró àbọ̀tẹ́yìn obìnrin fi máa ń ṣeré ńlẹ̀ yẹn Then big. bí gèlè. simple instruction ló tú sílẹ̀. It was just ìkìlọ̀ kékeré ohun tó ṣe ní. bàbá àgọ́tọ́ wọ́n ní Okay. wọ́n lọ ọmọ ń kọrin wọ́n ní kí lè ń wọ́. Said the cone of Jesus, I heard that you do sing. And I asked her, what are you looking for? mo fẹ́ wòsàn ni. Said she needs healing. ó lẹ́nu wọ́n ní ọ̀dà ṣíwọ́ náà fẹ́ kọrin ni. And I asked her, do you want mo lè to kọrin. sing? He said, I can sing. ló bá bẹ̀rẹ̀ kí ni Òkòtó kí ni ṣe ń kọ́. Òkòtó Jésù. Àìràn ilẹ̀kùnlé ó ń wa. jọra lójú. Ó ń jó rọ̀ìrọ̀ì níta wa, òkòtó Jésù. Ó ń jó rọ̀ìrọ̀ì Mọ́kọ́ wo? níta wa. Ẹ wo òkòtó mo ní Jésù. arábìnrin ṣé èké ò sí ọ. ọwọ́ fi mi sí ẹ̀yẹ́ ni. ẹ̀yin náà ní kọrin wọ́n dẹ̀ ti sọ fún ẹ mọ̀ gbọ́ o wọ́n ti sọ fún mi pé ohunkóhun tẹ́ ẹ bá ti ní kí n ṣe. òun ni kí n ṣe mo ní òkè. I have been told that whatever you ask me to do, that I must do. dúró ọdún mélòó ti wà ní ìṣẹ̀jẹ̀. And I asked her the numbers ọdún of years. mẹ́tàlá ọmọ lédè ẹ̀ ni ó lé lóṣù Said díẹ̀. 13 years plus. méjìlá ni jésù wò ilé mọ́kò bá mi. n bá pe rẹ́fúrẹ́n ẹ bá ń wọ́n nà kóbìnrin kó láàrin àgbo òórùn yìí pọ̀ jù. ibi tí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ó ti bọ́ sí ijó. ó ń jó While I was instructing the reverend as to how he would move níbi out, tó ti ń and she jó was ẹ̀yin ọmọ singing, ọlọ́run ẹni kí ló ṣẹlẹ̀. where she was singing and ẹ̀jẹ̀ dancing, gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. the issue kìí of ṣe God lójú stopped, kìí ṣe lójú àlá. not in dream, but ẹ̀jẹ̀ yẹn physically. gbẹ. It ìdíwọ́ ló wà lálẹ́ dried yìí. up. wàá gbàdúrà àdúrà mẹ́rin pé ni gbogbo wa fẹ́ gbà. We have just 4 prayer points, ó ló mọ̀ ti gbẹ. ìpùrọ̀ ni. and she claimed ẹ that lọ her ṣẹ́kẹ̀, issue ẹ lọ of ṣẹ́kẹ̀. blood àìsàn ó sì lè gbẹ has kíákíá bá dried up. ẹ lọ ṣẹ́kẹ̀. ṣé àríjọ ẹ wá kọjá bẹ́ẹ̀. And she began to dance. ó bá yọ tìdí ẹ ó bá lọ síbòmí ó bá lọ fọ̀dí. àwọn ìyá àtàwọn ọmọ rẹ̀ bá lọ kí ló ṣẹlẹ̀. ó fọ̀dí tán ó tún ó fẹ́ faṣọ míì sí ọkọ̀ wa mọ̀ kò lè wá mo ṣe ń wo ìtorí ara mi ti fúyẹ́ ara mi ti yàtọ̀. She claimed her body is now ẹ bá light. yin náà lógo mo ní ní sùúrù mo ti yin náà lógo. And she was glorifying the Lord. àwọn bọ̀ ní sọjí lọ́la mo ti yin náà lógo. And I told her, bóyá kò bóyá kò tí ì lọ tán ọmọ ni sọ̀rọ̀ ọdún mẹ́sì ẹni ṣe èkó obìnrin gan kèé lọ bọ̀rọ̀ àbí wo ni kíni gbogbo ilé tí ì lọ sọ yìí. ọba àdìjọ́ kejì òun lọ́kọ́ dé sọjí. àwọn ọmọ ti lọ ń bí léèrè kó tó di pé adé sọjí kò tí ì ròyìn káàkiri ó ní látàná mi ò rí kíní wọn mọ́. dadi mo sì ní sọjí tí mo gorí stage dadi àwọn obìnrin yẹn ń sọ káàkiri ọlọ́run ti ṣe àdúgbò ní ẹgbẹ́rún yín sọ̀hún ẹjọ́ òdìjọ́ márùn-ún náà èmi gan ń si èmélò ṣùgbọ́n ó ti gbọ́ gbólóhùn lẹ́nu èmi pé ṣé ó kọrin tó o fẹ́ kọrin ọ̀yà kọ ọ̀tàn èmi ò sì mọ̀ pé gbólóhùn ìtúsílẹ̀ ti bá gbólóhùn yẹn jáde. the pronouncement that she should sing, and she sang. irú ìdè wo ló wà nù ayé rẹ. What is the nature of the bondage you have? irú ìdè wo ló wà. What is the name of the bondage ta ló dè ọ́. that afflicted you? Who afflicted you? ìyá ni a máa dé ni. One's mother can bound one. ẹnikẹ́ni ló lè dé ni. Anybody can bound one. ṣùgbọ́n Jésù wà láti tú ọ sílẹ̀. But Jesus Christ is alive to deliver bí a bá fi anybody. ọ̀rọ̀ dè ọ́
If you are bound by agbára word, ọ̀rọ̀ wà tó fi gba there is ìtúsílẹ̀. power of the word that can bàbá deliver fi you. ohun dè ọ́. If you are bound with speech, ohun tí ó tú ọ sílẹ̀ the wà. speech that will deliver you is bí a around. bá fi agbára dè ọ́. If you are bound with power, agbára tí ó tú ọ sílẹ̀ wà. there is power that will deliver you. ìwọ ni kò múra láti gba But ìtúsílẹ̀. you be ready for the deliverance. irú àìsàn wo ló wà? What is the name of the sickness? irú àìsàn wo ló ṣe ọ́? What is the name of the sickness ó in gba your life? ìtúsílẹ̀ kúrò náà lálẹ́ yìí. You will be delivered from it tonight. Amen. ẹ mọ èdè tó wá burú jù. Don't you know the most dreadful ẹ dá mi lóhùn ẹni kí ni ìdè bondage? ọ̀hún. Kini denye ìdè ẹ̀ṣẹ̀ rẹ ni. is the bondage of sin. òun ló ní agbára jù. It's the most powerful bondage. ṣùgbọ́n But òun ló rọrùn jù láti it's gba the ìtúsílẹ̀. easiest to be delivered from. wọ́n mú arábìnrin yẹn. That woman was captured. wọ́n plan fún. wọ́n ló ṣàgbèrè. They rope her up that she committed adultery, wọ́n mú aṣáájú Jésù. and she was brought to the presence of Jesus ó ti ṣẹ̀. that she has sinned. a fẹ́ sọ̀kò pa gẹ́gẹ́ bí òfin And we ilé wa. intend to stone her to death according to the law. Jésù wá wípé And Jesus Christ said, mi ò ní kẹ́ mọ́ sọ̀kò fún. I've not asked you not to stone her, ṣùgbọ́n ẹni tí ò bá ṣerú ẹ̀yin yìí ni kò ṣe. but whosoever have not done that before should be the first to stone her. ẹnikẹ́ni ò lè sọ lókùúta. None of them could stone her. nígbà tí wọ́n lọ tán And after their ẹjọ́ mú gé ọ̀rọ̀ mi departure, kúrò ní. Jésù bí i léèrè. Jesus Christ asked John her, 8:10. arábìnrin yes. Jésù sì gbé ara rẹ̀ sókè. gbé ara rẹ̀ sókè. Ó sì wí fún un pé yes. obìnrin yìí obìnrin yìí. àwọn dá àwọn kò sí ẹnìkan tí ó dá ọ lẹ́bi. ṣé wọn ò dá ọ lẹ́bi. Ó sì wí pé kò sí ẹnìkan Olúwa. Ẹ̀hẹ́n. Jésù sì wí fún un pé èmi náà ò dá ọ lẹ́bi. bẹ́ẹ̀ ni èmi náà kò dá ọ lẹ́bi. ṣùgbọ́n Máa lọ máa lọ. láti ìgbà yìí lọ. wọ́n dẹ̀ṣẹ̀. Má dẹ́ṣẹ̀ mọ́. ó ti dáríjì. tí ò bá dáríjì if she had not been forgiven, ìdè yẹn lágbára. that bondage is so powerful. wọn ì bá sọ lóko pa ni. She will have been stoned to death. bẹ́ẹ̀ sì ni kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀. And she's not guilty. ẹ já ìdèdè lórúkọ Jésù. Let us stand up in the name of Jesus Christ. ta ló dé ọ? Who is the one that have bound you? mi ò fẹ́ mọ ẹni tó dé ọ. I don't want to know the person. ta ló sọ pé ọ̀nà ò lè sí fún ọ? Who is that saying that you cannot succeed on heart? múra láti gba ìtúsílẹ̀ lálẹ́ Be yìí. ready to be delivered tonight. mi ò fẹ́ kẹ́ díjú. I don't want you to close your eyes. àdúrà mẹ́rin la fẹ́ gbà. We have 4 prayer points. wàá mọ̀ pé àdúrà ń gbà. You will know that our prayers have been granted. lajú ẹ̀ sílẹ̀. Open your eyes. ta ló dé ọ sẹ́? Who is the one that have bound you? ọ̀gá a máa di ọmọ iṣẹ́. The boss can bound the apprentice. ṣé mi ni máa lọ ìgbà tó o bá rí iṣẹ́ ọ̀ tún padà wá. I am your boss. àdàbí tí n bá sọ̀gá rẹ ló. If you are not successful, you will come back. ìdè. Except I'm not your boss. ayé a máa fi aṣọ òkú. The wọ́n á the korúkọ ènìyàn terrestrial sínú power ẹ̀. can wọ́n á dẹ̀ fi use dè ènìyàn. the clothes of the dead ones to bound wọ́n á man. máa fi ìlẹ̀pa òkú dè ènìyàn. They do use the body. principal. As the sound from the burial ground. Is it? hallelujah. Hallelujah! ẹ ò ké dáadáa. Hallelujah! ta ló sọ pé ò ní kọjá ibi tí ó wà yẹn? Who is that that said you will never go beyond sọ lálẹ́ that? yìí pé màá kọ́ bẹ́ẹ̀ jẹ́ ibi bá ti Tell jù that bẹ́ẹ̀ lọ. person, I will go beyond. Beyond. ẹ jọ ẹ dúró dáadáa. Stand right. lajú ẹ sílẹ̀. Open your eyes. in the year 1976 In that year, mi ò tí ì gba Jésù. I'm yet to accept Jesus Christ. ìyàwó bàbá mi
my stepmother ó burú gan. was so wicked. wọ́n ń sọ̀rọ̀ Muritala lọ́wọ́. And they were mentioning Muritala, the kí n kọjá sórí president. òkè pálọ̀ bàbá mi kí And I was going to the sitting room of my father kí n to sí switch rédíò. on the radio. ló bá lé mi. And she drove me down. ó ní òun fẹ́ ọmọkọ́mọ nínú I pálọ̀ don't yìí. want any bastard in this sitting room. ó bá lé mi jáde. And she drove me out. ní bá jáde síta. And I went out mo wá dúró síwájú ilé. and I was ọ̀sẹ̀ at the àní. front of the house. mo wá wò lókè. And I looked her. kí mo fi sí up. ọ. What have I done wrong? lóde mi mọ̀ ń bọ̀. Said you wait for bàbá me. mi sì jẹ́ olóògùn. My father was an gbogbo ẹgbẹ́ awo tó ń herbalist. gba ẹgbẹ́ awo 21 ẹgbẹ́ awo ni bàbá mi wà. And she 21. belongs to 21 occultic group. ìgbà tí mo gba Jésù tí mo ní When kó I máa accepted Jesus Christ, kó tètè gbàgbọ́ torí pé ọ̀dọ̀ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ ọ̀gbìn kan èké tẹ́ ń gba àṣẹ gba gbogbo ẹ̀. he did not want to believe because of those who come to him. ìgbà tí mo dúdú wá pè mí ó ní kí n mọ̀ For tẹ́ra what? mi. I wẹ́ told lọ him the jẹ́ Lord pé called me. màá rú ọ lágbára. But he later accepted, you go and accept the call. I will fortify you. ìgbà tí mo gba Jésù tán tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ When I accepted Jesus Christ and great miracles tọ́lọ́ have ń been bẹ̀rẹ̀ happening àánú to ayé me, mi kò mọ̀ kó lè rí bẹ́ẹ̀. he doesn't know that that can be. now but 1976 tí mo wí ẹ̀yọ́ ọmọ Ọlọ́run wọ́n ní àṣẹ kan. He has one virtue. bàbá ẹni tó bá jẹ́ olóògùn gidi yóò mọ̀ tí mò ń wí yìí àṣẹ yẹn ò gbọ́dọ̀ súnlé It must not stay at home. inú igbó náà ti lọ́ máa ń lò She used it in the bush. ṣùgbọ́n níjọ́ yìí bàbá mi fẹ́ lò ó mú This wálé particular day, my father wanted to use it. obìnrin And, tí he ń sọ brought it ìgbà home. tí ó mú kíní wálé And this particular woman, I've been watching the time my father will bring this virtue dáàdì mi home. wá lo àfọ̀ṣẹ tán And after my father has used it, níyàwó bá dojú ìfẹ́ òdì kọ́ and the lọ́bẹ̀ sí woman ní fọ́ra lórí ṣe gbogbo ẹ̀ indulged títí ó him, fi gbàgbé àti tied dá him, àṣẹ and padà. my father forgot to take the virtue to the bush. ẹjọ ohun tó sọ di ilé wa dárò mo ń sọ fún yín lónìí o This is what makes our house to be ohun tó desolate. sọ ilé bàbá mi di ahoro It makes my father's house to be desolate. ṣé a rí obìnrin yẹn That particular ó ní woman, pé bàbá mi lọ tán after she saw that my èmi father náà has fẹ́ gone, gbọ́dọ̀ lóní kò sáyè I want to switch ó on bá the mú radio. àṣẹ yẹn dúró lórí òkè And she báyìí brought the virtue from the top of the upstairs. ìdánwò And she Ìdánwò ni mò ń jẹ́ gbà. mentioned Ìdánwò my jẹ́ name. ìwọ orí mi fín You have ló bẹ̀ insulted sí me. iṣẹ́ ìpè And she was yóò raining tún curse. kiri bọ̀ And she would put it in her mouth and rain curse. mi ò sì mú oògùn And I don't know anything. I've never been mi ò mọ ohun trained. tí n ó fi I've dáhùn never learned it. ó ní wò mí ó ní sí ọlá àdúgbò tó wà yìí Said this neighborhood, tẹ́lọ̀ gidi ni mí ó ní ibẹ̀ said you will be there ló wà títí láì forever. ó tún pé èdè òun And she uttered a language ó that ní I don't òní kọjá understand. àdúgbò yìí títí So ó you fi never dàgbò moved out of you never move out of this neighborhood until you are old. èmi And I said, I lágbára ọlọ́run said by the special grace of God, ìwọ ni àtọmọ rẹ you and your ìwọ children lẹ́gbẹ̀ẹ́ àdúgbò will yìí títí stay ó fi here dàgbò. for long. gbọ́ ẹ̀yin ènìyàn People of mi ò the mọ̀ Lord, pé Ọlọ́run gbà tèmi I don't know that my prayers was torí mi answered ò tí ì gba Jésù because I'm yet to accept Jesus ṣùgbọ́n mi ò Christ. tẹríba fún òkùnkùn rí But I've never succumbed my life to Torí nígbà tí a the bí mi- celestial power. òrìṣà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń bẹ ilé bàbá mi Because when I was Èṣù, born, 4 idols were in Ṣàngó my father's house, Ọ̀ṣun àti Ọya as mentioned. wọ́n ń bọ́ gidi They ṣùgbọ́n ọjọ́ worship tá a ti bí mi them. gbogbo ẹ̀ sọ sẹ́lẹ̀ kò dáhùn mọ́. But immediately I was born, none of them functioned again. mi ò mọ̀ pé Ọlọ́run gbọ́n tí mo I wí don't know the Lord has heard my prayers. 76 ló ṣẹlẹ̀ It happened in the year 1976. 77 mo gba Jésù gbọ́ 77, and now accepted Jesus Christ. 77 mo sì gba Jésù gbọ́ ní February 14 Immediately I accepted Jesus Christ. wọ́n ṣe ìrìbọn fún mi ní February 17 I was baptized as February 17, mo gba ìpè within 17 and 20 and I was called within a sì 17 bí mi and ní 20. February 22 1960 And I was born in that year. nígbà mo ti sọ ètò máa sọ wọ́n ni wọ́n máa wà lórí ilé ìlànà And I told her, it is you and your children that will stay in this house for ìdánwò life. kí ló sí ọ ìyá méjì ní ọsẹ gbọ́dọ̀ mi ọmọ àṣẹ bá mi àṣẹ tí ẹ bá ti ṣùgbọ́n lágbára ọ̀nà òun àtọmọ
bẹ́ẹ̀ láwọn abáládùúgbò yìí yẹn tó fẹ́ yàn lálẹ́ yìí. You had better select to whom you will choose tonight. Ṣé rí mo ti kúrò mo ti lọ tèmi mo ti padà sí rìtẹ́lọ̀ mi. I've gone to my shop ó di 77. in that year. ọbẹ̀dẹ̀ wá sí ìsọjí ní Iléṣà. Obadare came for a revival in Elisha. mo dẹ̀ ti kára mi kún kiri yó. torí And mo I've burú counted nẹ́ẹ̀sì Islam myself to gbóná be gan. mo kéwú já mo ṣe wòlímọ̀. I'm very oníkọ́lẹ̀ gbọ̀rọ̀ fervent nípa in mi. Islamic religion. mo máa lọ dàsọjí Ọbádáre rú. And I went to disturb the revival of the man of God. gbogbo tí wọ́n wí ìjọba mọ̀. wọ́n lọ sọkòlù àmọ́ irú ìsọjí bí eléyìí a kàn mú glove àbọ̀ sọ́wọ́ a fi yèpè sí. ẹ bá ti ní ká ìdíjọ́ ìgbàdo. bàbá ní iṣẹ́ ìyanu máa ṣe o. iṣẹ́ ìyanu ò ṣe mọ́ ọmọ jára ni yes iṣẹ́ ìyanu ti ń ṣe. ẹ jẹ́ kúrò mi ẹ gbọ́dọ̀ tó bá yá kéésì òní ẹ gbọ́. hallelujah kẹ́lẹ́ ló náà yẹ. ẹ̀yin ọmọ Ọlọ́run o. Children of God. mo gba Jésù tán gbọ́ gbàrà. After I had accepted Jesus Christ, bàbá Babájídé ní Brother Babajide Johnson. said, Brother Johnson, ó máa kú òní bíbà yìí n bá ní kó wá gba ẹ̀kọ́ lọ́dọ̀ mi ṣùgbọ́n abẹ́ tìmọ́ ló ti gba he ìgbàlà. ordered me to You stay need to with learn late under him. Prophet Timothy Oluwale Obadare. bí mo ṣe tẹ̀lé Ọbádáre jáde That was s'Àkúrẹ́ how nìyẹn. I followed him out Àkúrẹ́ ni mo jáde of lọ. Elisha. Àkúrẹ́ ni mo jáde lọ. I went to Akure, From Àkúrẹ́ to from Akure the whole world. to the whole world today. now kí mo fẹ́ sọ fún ẹ̀yin ọmọ Ọlọ́run. What do I want to prove? ìdè Bondage. olúgbòhùn á máa de àwọn èèyàn. The virtue of the Terrestrial people can bound man. bí ilé wa ṣe kó tó ní ọjọ́ tí mo wí Olúwa ń gbọ́ òun àti ọmọ rẹ̀ nìkan ló kù sílé yẹn báyìí. mo ti mú ìyá mi kúrò bàbá mi ti kú gbogbo àwọn ẹ̀gbọ́n mi àtàbúrò tó wà ńbẹ̀ àwọn náà ti kúrò ńbẹ̀. Aniowa Kowa. mo ní máa bọ̀ mo dáríjì ọmọ wa gbọ́dọ̀ mi kọ̀ wá o. ó bímọ mẹ́rin àbí márùn-ún ìkíní kú ìkejì kú ìkẹta kú ìsọjí Èkó ni mo wà pẹ̀lú bàbá Ọbádáre ló rán wárápá sí mi sọ̀rọ̀ pé èmi wà ní ọmọ náà ń gbèkó àkọ́bí ń gbèkó èmi náà dẹ̀ ò lọ sí sọ èmi àti Ọbádáre lájọ ìsọjí Tafawa Balewa lẹ́kọ̀ọ́ in the year 1981 wọ́n 82 àdìrẹ́sì ìsọjí tán ìbáraẹni sọ̀rọ̀ lọ́wọ́ sọ pé wọ́n ti mú ní wárápá kan dé o ọba di ọkọ̀ tó lọ dáhùn sí torí àwọn àìsàn tó lágbára ní àbáwọn tì mí sí ọba ń wọ èdè ọba ní lọ àwọn ọmọ kíláàsì rẹ nù àṣẹwọ́n dọ̀mọ kíláàsì mi lóòótọ́ ṣẹ́ẹ̀rì ẹ̀yàn ọmọ Ọlọ́run bí ìṣẹ̀lẹ̀ ṣe délẹ̀ nìyẹn bọ́dá Sunday kìlọ̀ wá débi àkọ́bí ẹ̀ ìdójọ́ dáríjì mi mo sọ fún mọ́ mi kó bó ń ṣe burúkú ikọ̀ gbọ́ ẹjẹ́ àfi ètò kù lẹ̀ ọwọ́ akọ ẹyọ kan mọ́ ohun àtẹyọ kan ló wà ní the whole house nígbà tó di oṣù tó kọjá ọ̀kan tó kù mọ́ sọ pé òun fẹ́ kí ràn án lọ́wọ́ òun fẹ́ kú òní ilé yẹn torí ilé ti ń wó lẹ́gbẹ̀ẹ́ ó ti wó torí àṣẹ yẹn wọn ò gbọdọ̀ fi ṣépè ibi táwọn ti fi ṣépè ilé yẹn ó dahoro ilé tó bá tó wà láyìíká abẹ táwọn bá múra dáadáa wọn dahoro ẹ dúró dáadáa má díjú. Don't close your eyes. má di ojú. Don't close your eyes. èmi ní ọkọ gbàdúrà fún ọ. I pray with you. sórí tó wà ti débi àdúrà má ṣàwádà o. Don't joke when it comes to prayer. orúkọ Jésù. Àmín. Yeah. ní orúkọ Jésù mo ní orúkọ Jésù Ọlọ́run ògo ni fún orúkọ rẹ gba ọpẹ́ àti ìyìn wa kí Ẹlẹ́dàá àwọn tó fi ọ sínú ìdè kó wọnú agbo wa
torí àní èèyàn púpọ̀ ni ó jẹ́rìí sí agbára Olúwa lálẹ́ yìí. Kí ẹlẹ́dàá àwọn tó fi ọ sínú ìdè kó wọnú agbo wá. Ká wá gba ìdè tí wọ́n fi dè ọ́. Kí wọ́n bọ́ kúrò ńbẹ̀. Káwọn padà sínú ẹ̀. Jésù Olúwa wa. Ó pe orúkọ Jésù nígbà mẹ́ta. Ó bẹ̀rẹ̀ sí ní pàṣẹ báyìí pé. And continue to decree. Lórúkọ Jésù. In the name of Jesus Christ. Mo gbà ìtúsílẹ̀. I'm delivered. Mo gbà ìtúsílẹ̀. I'm delivered. Mo gbà I'm sáré. delivered. Tó bá rà mọ orí ìdè tó wà. If you know the name of your Máa body, dárúkọ rẹ̀. you mention the name of Mo gbà that ìtúsílẹ̀ body. kó orí ìdè báyìí báyìí. I'm delivered from the bondage of this particular thing. Àlákàlà ìdè ni o. Nightmare is Ṣó wà coming. bẹ́ẹ̀? Gbóhùn sókè pẹ̀lú ìtara pé orúkọ Jésù gbà mẹ́ta gbàdúrà. Kúrò nínú ìdè wíbẹ̀. Mi ò ní kó gbàyàn lẹ́sẹ̀ o. Súnmẹ́yìn dáadáa sọ́tì ẹ́. Ìyá yìí pa ìwé ọwọ́ ẹ̀ dé. Ọmọ ẹ ló ń gbàdúrà fún. Ọmọ mi gba ìtúsílẹ̀. Ọlọ́run rí ọmọ ẹ ju ètò gbé lọ́wọ́ yẹn lọ. Yes, sọ̀rọ̀. Yes. Jésù Olúwa wa. Ó kú ẹ̀kan. One more chance. Bí ẹ ti ń gbàdúrà yẹn ìdè tí ń ṣe kíni. Lonja. The bondage is being loosed. Tó bá as jẹ́ you pé pray. ò lè bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ máa bẹ̀rẹ̀ kó máa. If you cannot bend down before you bend down, Ohunkóhun tó bá lè ṣe kó máa ṣe. whatever you cannot do Ìdè jáde mo before, sọ fún ọ be yẹn. doing it. The bondage is being loose. Amen. Inú ìdè kan ló wà nígbà tí wọ́n fún ọ ní awẹ́ obì kan jẹ́. Tó You are di in ẹgbẹ́ a àjẹ́. bondage when you are given a piece of the kola nut and you are initiated into the witchcraft group. Nínú ìdè yòówù kí mo ṣàìwà. Wíbẹ̀ kí n gbọ́. In any manner of bondage, Lórúkọ which I Jésù, am. kí ni mo In the gbà? name of Jesus Christ, I am delivered. Mo ṣeré, mo ṣàwàdà. Don't joke. Mo bẹ ẹnikẹ́ni ṣàwàdà. Don't play with anybody. Tó bá dẹ̀ tí ń gbani kó máa ṣe ohun tó lè ṣe. And as you pray, do those things you were not able to do Ènìyàn before. mẹ́wàá yóò jẹ́rìí sí agbára Olúwa láyé Ten tábàtà yìí people bá give wà. testimonies. If there Ṣùgbọ́n is time. gbàdúrà yìí tọkàntọkàn. But pray wholeheartedly. Hallelujah. Hallelujah. Mo rò pé ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ sá. Agbon. Ènìyàn ṣépè fún mi lẹ́sẹ̀kẹsẹ̀. Somebody Mi ò called tí ì me. gba Jésù gbọ́. I'm yet to accept Jesus Christ. Mo ní lágbára Ọlọ́run. And I said, in the name of God, Aṣọ́lúwa ń bẹ pẹ̀lú mi. God is with me. Ìpè yẹn dẹ̀ ń jà á. And the cause was afflicting Títí di her ìṣẹ́jú yìí. up to this moment. Ilé bí ojúlé mẹ́tàlá. Like Òun 13 nìkan ló wá kù rooms. síbẹ̀ báyìí. She and her Ọmọ child rẹ̀ was filé left sílẹ̀ alone. fún ní ọ̀sẹ̀ tó The kọjá child yìí. left home last Ẹyọ kan tó week. tún kù. She had only one child left. Ṣé o gbọ́ tí mò ń sọ ni? Don't you hear what I'm saying? Ó dọwọ́ inú kan àti òtítọ́ tí mo fi tàn yín wá sí ìlú yìí lónìí. Tó o bá gba ìtúsílẹ̀ ìwọ ló mọ̀. Ẹ̀ẹ̀kan tó kù tó wà gba ìtúsílẹ̀ a fẹ́ gbàdúrà àti ìlú yìí. Tẹ́ wá gbàdúrà tiẹ̀ tán, àwọn tó bá rí ìyànà Ọlọ́run wọ́n sọ fún mi pé rí ìyànà màá tún gbàdúrà fún wọn. Yes! Lọ́wọ́ ìdí àdàbí mo ṣe kíni mo gba ìtúsílẹ̀. Legal backing. I'm delivered. Ṣé o wà bẹ́ẹ̀? Ó yá ìgbàdúrà náà kan ṣe sọ̀rọ̀. Lọ́wọ́ ìdẹ̀gùn ìdílé sọ bẹ́ẹ̀.
lọ́wọ́ ìdè èèwọ̀ oríire pé wọ́n yìí ṣe. Yes. Yes. Sọ̀rọ̀ nínú ìdí àìsàn wí bẹ́ẹ̀. Mo gba ìtúsílẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹsẹ̀ rẹ kí ló gbà wí bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀. Ọwọ́ rẹ ń kọ́. Yay, yay, yay. Olúwa gbọ́, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Tí ìdè rẹ bá ti já. If your bondage is loose, Fi gbogbo ẹ̀mí rẹ gbóhùn ògo sókè kó dẹ̀ máa Yes, fò bọ́ wá tẹ̀yìn. Kó máa Ògo. fò ó yẹ máa yín lógo. Ẹ̀yin dáadáa ń bẹ̀ yẹ. Ẹ̀yin fò. Bàbá àdúrà ò fò fò fò. Very good. Ọ̀kadì. Ìdè èké bọ́. Ìdè àìsàn já. Ìdè àìṣe ti já. Yes. Máa yín. Ìdè àmúbọ́ já. Jésù Olúwa wa. Yẹra rẹ wò. examine yourself. Yẹra rẹ wò. Ṣé o Examine. tó lè ṣe? Do those things you were not able to do Ènìyàn mẹ́rin ló bá before. kó orin ìdí àìsàn lálẹ́ yìí. How many of us are delivered Náwó ẹ̀ today? báyìí kiri yọ ọwọ́ ẹ̀ yẹn báyìí. Wave your hands unto the Lord. Yọ ọwọ́ ẹ̀ báyìí. Wave your hands. Tábàárí ẹni tó fẹ́ jẹ́ ìsẹ́gbẹ́lú ọkọ̀ aṣáájú mi. If we see those who want to give Tó lè testimonies sọ tọ́lọ̀ ṣe inú ayé ẹ̀. to the power of the Lord, Ẹ, you can tell us what the Lord has done. yes. For Tó you. lè sọ tọ́lọ̀ ṣe inú ayé rẹ. Tó dẹ̀ dá ọ lójú. Concrete Yes. evidence. Mọ̀ bọ̀ ṣe kẹ́ down. Àkókò ti lọ ni. It's because of our time. Ẹ dúró dáadáa. Stand right. Mo jáde bọ̀ o. Mo dúró de ọ o. Come out. I'm waiting for you. A fẹ́ lọ gbàdúrà kejì. Àbí? Gbogbo yẹn pé orúkọ Jésù gbà mẹ́ta. Call the name of Jesus Christ 3 times. Ṣé o lè gbàdúrà? Can you pray? Ẹ Yes. pa ẹ̀mí pọ̀. You concentrate. Ọlọ́run ti ń rìn lọ́wọ́lọ́wọ́. The Lord is working Yóò sì in yọrí our iṣẹ́ tó ń midst, ṣe. and is going to accomplish the task. Gbogbo ẹbọ tí àwọn àgbà ìbáni gbé All the sacrifices and rituals tó fi ìlú of people of old Ìjẹ̀bú Igbó sínú ìdè. that have put this town into bondage, Kí agbára ẹbọ yẹn ó dasán. the power of Kí that ritual Ìjẹ̀bú and Igbó sacrifice, gba ìtúsílẹ̀. Ó yẹ ìgbàdúrà bẹ́ẹ̀. Yes, sọ bẹ́ẹ̀. Gbogbo ẹbọ tí àwọn àgbà ìgbàanì gbé tó fi ìlú yìí sínú ìdè. Kí agbára ẹbọ yẹn ó dasán. Kí ìlú yìí ó gba ìtúsílẹ̀. Ẹ sọ̀rọ̀. Jésù Olúwa wa. Àdúrà yẹn gbà hallelujah kan tó ní agbára. Ọjọ́ mẹ́ta la fi gbàdúrà yìí dáadáa ìjọ.
kéde ti tú sílẹ̀ o omi tún wà lọ́la ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan oṣù. Call the name of Jesus Christ once. ẹ̀kan ni o ẹ mọ gbọ́ o. Once. ní orúkọ Jésù pé gan. In the name of Jesus Christ at the top of the voice. And you decree. gbogbo ẹ̀yin aṣọ́bodè ibi. You, the one that are keeping guides over the boundaries, the borders. tí wọ́n lòdì sí kí ni ó Spiritual wọ̀lú. custom that negates my coming in. àwọn aṣọ́bodè ìkà wọ́n lòdì sí kí ni ó wọ̀lú. They negate if good things coming into the bọ́mọ town. jáde nílùú tó bá ń lọ. When they are going out, tó bá ti lè sóye lọ́wọ́n oníjó padà wọlé. when he's successful there, they will not allow him to come in. bẹ́ẹ̀ni yẹn sì débi tó lóun fẹ́ ṣe é. If one is there and he wants to be Wọ́n tún di successful, lọ́wọ́. they will hinder such a person. mo jẹ́jẹ́ ní orúkọ Olúwa ìlú yóò padà gba ipò rẹ̀. Amen. ní gbogbo ìpínlẹ̀ Ògùn yóò padà sí ipò ọlá rẹ̀. gbogbo àwọn aṣọ́bodè ibi tí a ò fojú rí ẹbí bẹ́ẹ̀ kí n All gbọ́. the visible custom men, ẹ pẹ́ gbọ́dà. change your base. ẹ fẹ́nubọ́dẹ ìlú yìí sílẹ̀. Leave the boundaries of this town. iye ìgbà tó bá lè pàṣẹ fún wọn ni áńgẹ́lì olórí ó tọ̀wọ́ náà wá. ó yá gbàdúrà. bẹ́ẹ̀. ẹ gbá gbọ́dà ẹ sígbò dànù wí bẹ́ẹ̀ ẹ sígbò sọnù sọ fún bẹ́ẹ̀ gbogbo àwọn aṣọ́bodè ìlú tó yí ìlú ìka tí a ò fojú rí yes ẹ sígbò sọnù ẹ sígbò sọnù yé ẹ sígbò sọnù Jésù Olúwa wa. ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí ẹ gbàdúrà ẹ gbàdúrà ẹ gbàdúrà. Jésù Olúwa wa. ó ní sórí burúkú lóòótọ́ ni mo sọ fún ọ yẹn ó kó àdúrà méjì tá a fi gbà fún ìlú yìí àwọn àgbàyọ kan tiẹ̀ á parí fún tòde ẹ sọ fún Ọlọ́run. Tell the Lord. àwọn ìgbìmọ̀ tí ń gbé ààfin yìí àwọn kí ni mo pè é mi ò sọ̀rọ̀ àwọn olóyè ọmọsìnmi gbọ́ o. Not the chiefs. àwọn ìgbìmọ̀ tí a ò fojú rí The invisible tí wọ́n ń gbé ààfin yìí tí wọ́n ní ọba mi ò gbọ́dọ̀ jẹ́. that said another king must not tó fi reign. èdè àìyedè ń dààmú gbogbo ilé ọlọ́ba. They confuse the language Olúwa lé wọn jáde. of all the ó yẹ households. gbàdúrà bẹ́ẹ̀. ẹ lé wọn bẹ́ẹ̀ lórúkọ Jésù. gbogbo ìgbìmọ̀ ibi tí a ò fojú rí. tí wọ́n kọ̀ kí a lọ́ba. Jésù Olúwa wa. ó ti rí bẹ́ẹ̀ ẹ sọ fún Ọlọ́run àdúrà kan tó kù Tell the Lord lórí ìlú yìí náà ni. over this town. Olúwa gba àkóso ìlú yìí kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ní wọn ò ní dẹ́kun ìfẹ́ ènìyàn rúbọ. Lord, deliver the town from those who said they will continue to use human being as sacrifice. àwọn kan wí pé
Some àwọn ò ní said dẹ́kun ìfi ènìyàn rúbọ. they will not stop using human beings for sacrifice. Ọlọ́run tí ẹ ṣe ìrere ti ṣiṣẹ́. The gospel has Ó worked ti kù a tí lot. rẹ̀ máa ṣe. Olúwa gba àkóso kò lọ́wọ́ wọn. Lord, take control from the hands. Wọ́n rò pé àwọn lè ṣe àkóso ìlú ni. They thought they can control the town. Àwọn ọ̀dọ́ ṣòfò. The youths have been Níjẹta wasted. atọrọ dáríjì ẹ̀ṣẹ̀. A ní ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa ìgbàanì àbí. Tó dá wàhálà ìsinsìnyí sílẹ̀. Ẹ̀ṣẹ̀ àwọn ẹ̀dá ìsinsìnyí náà. Àwọn ọmọ ìsinsìnyí. Ẹni púpọ̀. Nísìnyí. Ibi ni àkọ́ tí mo sọ jí tí mo ń parí láago mẹ́jọ. 9 or 9:30. Torí iṣẹ́ ìyanu kò ní já close bọ̀rọ̀ ni. Ṣùgbọ́n torí àwọn èèyàn wọ̀nyí. Tí bá fẹ́ ìsọjí lógún mọ̀ sọ. Gbogbo ọlọ́kadà ó sọ fúnra wọn. 9:30 or to 10. Wọ́n múra tó láti máa gbé àwọn èèyàn lọ kò séwu kankan. Ìlú ìdá ẹ̀yin ènìyàn mi ìlú ìtóbi mo sòótọ́ fún yín lónìí ilẹ̀ ìlú ìdá gidi ẹ̀jẹ̀ ènìyàn ló ń bà jẹ́. Gbogbo àwọn tó hold ìlú yìí to ransoms Ọlọ́run gbà lọ́wọ́ wọn tó ń fi àwọn ẹ̀jẹ̀ ènìyàn ó sì bí Ọlọ́run nínú. Ẹ jẹ́ ìsòótọ́ kan fún yín ilẹ̀ ọlọ́ra tó dáa tó ìlú yìí ní gbogbo Ògùn state kò sí ẹni òkòtó Jésù sọ bẹ́ẹ̀. Ẹ lọ ẹ̀yin tẹ́ wádìí ìjìnlẹ̀ ẹ lọ wádìí yẹn dáadáa ilẹ̀ ọlọ́ra tó tóbi tó dáa tó oh God ẹ gbọ́ tí ì sèso àwọn olú ọmọ ṣe rí èso àwọn olú ọmọ tó tún wà nílẹ̀ báyìí pọ̀ ṣùgbọ́n tí a bá ti ń fi ẹ̀jẹ̀ àwọn kan rúbọ fún àwọn kan wàhálà ní fa ó yẹ ká ti ronú pé àdá ìmọ́lẹ̀ ti dé Olúwa gbogbo àwọn tó fi ìfirúbọ àwọn ènìyàn ó di ìlú yìí to ransom Olúwa gba àkóso ẹ̀ kó lọ́wọ́ wọn ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ̀yà. Jésù Olúwa wa. Ọlọ́run mi yóò la ìlú yìí já. Me? Ẹ yọ àdúrà kan tó kù lálẹ́ yìí. This is the only. Ẹ jọ ẹ̀yin tẹ́ give testimony lẹ́ẹ̀kan ẹ jẹ́ ó di ọ̀la. Ẹ jọ ẹ gbé àwọn aláìsàn wá lọ́la. Bring those who are sick tomorrow. Ọkùnrin tó ju ọ̀pá lẹ̀ sọ wá kọ̀ wá lálẹ́ yìí. Ó wá lánàá ṣó ń rìn dáadáa ó yan. Ẹ káre God bless you. Ó yẹ kí n béèrè àbí kò yẹ kí n béèrè. Àdúrà kan so tó kù fún yín. We have this prayer point. Tàdúrà ò bá kọ̀ ọ́ wọ́n fi tara gbà. If you are not Ṣùgbọ́n tó affected, bá kọ̀ ọ́ gbádán. but if it affects you, you pray Ẹ with pe orúkọ your Jésù zeal. nígbà mẹ́ta. You call the name of Jesus Christ 3 times. Èyíkéyìí nínú ọmọ tí mo bí Any of my children tó ti wọnú ìdè lọ́nà kan tàbí ọ̀nà that míì. is in one bondage Mo or the pàṣẹ other, fún báyìí lórúkọ Jésù kó gba ìtúsílẹ̀. in the name of Jesus Christ, be delivered. Ọlọ́run mọ̀ wọ́n ọmọ God wọn jù ọ lọ. knows. He knows them more than we do. Àwọn kan máa kó fọ́tò ọmọ kiri. Fọ́tò ọmọ ọ̀rẹ́ eléyìí. Ìwọ ni ìyá wọn, ìwọ ni bàbá wọn. Èyíkéyìí nínú kí ni mo pè é? Tó wà nínú ìdè kan tàbí kí ni mo pè é? Tàbí òmíì mo pàṣẹ lórúkọ Jésù. Kó gbẹ ṣọwọ́ bẹ́ẹ̀. Ó yẹ ẹ gbàdúrà bẹ́ẹ̀. Sọ̀rọ̀. Aha.
sọ bẹ́ẹ̀ tó wà nínú ìdè kan tàbí omi kó gba ìtúsílẹ̀ pátápátá. Olúwa gbọ́ àdúrà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo fẹ́ gbàdúrà fún gbogbo ènìyàn. Orúkọ Jésù. Ìyá ìbá dẹ̀dá kò sàmì dáadáa. Àtijọ́ ń gbàdúrà bọ̀ látàárọ̀. Orúkọ Jésù. Ayé rẹ ò ní dàrú. Àmín yẹn ló dùn mọ́ mi nínú o. Mo ní orúkọ Jésù. Ọlọ́run ògo ni forúkọ ńlá rẹ̀. Ọba àwọn ọba ògo ni forúkọ ńlá rẹ̀. Gba ọpẹ́ wa. Torí pé òun gbọ́ tèmi. Mo sì mọ̀ pé ó gbọ́ lálẹ́ yìí kì í. Ó tún ti gbọ́ talẹ́ yìí. Gba ìyìn wa. Ǹjẹ́ ní orúkọ Jésù Olúwa láìlú ìjà. Yé láìlú ìjà. Torí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwa tó tẹ̀dó sínú rẹ̀, ó fi ìdí ẹ̀ sọlẹ̀ lórí òkú, adẹ̀ gbé kalẹ̀ lórí àwọn ẹ̀sán omi. Ó ní ta ni ó gun orí òkè Olúwa lọ, ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀. Akọ́pẹ́ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì bẹ́ẹ̀ nìkan ní búra ẹ̀tàn. Olúwa mo ráàánú gba ọwọ́ mi mọ́, torí pé mi ò fi okó mórúkọ rẹ̀, àyà mi sì funfun, torí pé mi ò ro tẹnikẹ́ni láì dáa. Mi ò sì gbé ọkàn mi sókè sí asán ayé yìí. Ohun tó bá ṣe fún mi ló tẹ́ mi lọ́rùn. Mi ò sì lè bẹ́ẹ̀ nìkan búra ẹ̀tàn, torí wọ́n Jésù nìkan ní Olúwa mi. Torí náà mo ní ẹ̀tọ́ láti rí ìbùkún gbà, láti rí ìtúsílẹ̀ gbà, láti rí àánú gbà lọ́wọ́ ìwọ Ọlọ́run fún ìlú Ìjẹ̀bú Igbó. Mo ní ẹ̀tọ́ láti rí ìṣẹ́gun gbà lọ́wọ́ ìwọ Ọlọ́run fún ìlú Ìjẹ̀bú Igbó. Mo ní ẹ̀tọ́ láti béèrè ohun tó dáa fún ìlú Ìjẹ̀bú Igbó lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì jùlọ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Orígun kìíní ìlú Ìjẹ̀bú Igbó, ẹ gbé orí yín sókè. Orígun kejì ìlú Ìjẹ̀bú Igbó, ẹ gbé orí yín sókè. Orígun kẹta ìlú Ìjẹ̀bú Igbó, ẹ gbé orí yín sókè. Orígun kẹrin ìlú Ìjẹ̀bú Igbó, ẹ gbé orí yín sókè. Àárín gbogbo ìlú Ìjẹ̀bú Igbó, ẹ gbé orí yín sókè. Kí ọba ògo kó lè wọnú ilé wa, kó lè wọ ìlú ìwà lọ́tun, kó lè gba ìlú ìlọ́wọ́ àwọn tí ń mú ìlú yìí sìn. Ẹ̀yin ẹ̀mí èṣù ní tari ọba ògo ọ̀hún. Ẹlẹ́tọ̀ àti béèrè, mo dúró lé Kristi àpáta, mo wí báyìí pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni. Olúwa tí ó lé, Olúwa tó lágbára, Olúwa tó lágbára ní ogun. Ẹgbẹ́ orí yín sókè. Gbogbo ẹnu ọ̀nà tó wọ ìlú Ìjẹ̀bú Igbó, kẹ́jọ gbé sókè ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kó lè gba ìlú ìlà, kó lè la ìlú ìjà, kó lè tú ìlú ìgbé sókè, kó lè ra ìlú ìpadà, kó lè tú ìlú ìṣe, kó lè ṣe wọ̀tún ní ìlú yìí, kí ìmọ̀ èṣù kó lè dá sí lórí ìlú yìí, kí ọmọ ìlú yìí lè máa là, kí gbogbo bodè kí bodè kó lè wọ́, kí gbogbo bodè kí bodè kí ó lè wọ́. Ẹ̀yin ọ̀tá ní tẹ́lẹ̀ ọba ògo ọ̀hún. Mo ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní ẹ sì lè sọ̀rọ̀ mọ́, ẹ sì gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, torí tí Olúwa ní ìgbàlà. Ìbùkún rẹ̀ jẹ́ ti àwa tí a gbẹ́kẹ̀ wa lé. Àwa tí a gbẹ́kẹ̀ wa lé là ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Ohun tí a sì wí ni pé kí gbogbo ẹbọ tí ń dààmú ìlú Ìjẹ̀bú Igbó, kí agbára rẹ̀ ó dẹ́sẹ̀. Yes, kí agbára rẹ̀ ó dẹ́sẹ̀. Kí agbára rẹ̀ ó dẹ́sẹ̀. Àwọn olú ọmọ ká mọ̀ sọ̀fọ̀ wọn mọ́. Àwọn akọni ọmọ ká mọ̀ sọ̀fọ̀ wọn mọ́. Gbogbo ẹ̀mí èèwọ̀ lọ́kàn àwọn olú ọmọ tó ti wà lẹ́yìn òde tí wọn ò lè wọlé kó jáde. Gbogbo ọkàn tí a jọ ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, èké nínú ọmọ yín tó wà ní ìdè kan tàbí òmí, èké nínú ọmọ yín tó wà ní wàhálà kan tàbí òmí, ó yá kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀. Bí ìwọ pàápàá bá ń bẹ nínú ìdè, àdàbí èpè, àdàbí ìfẹ́ òdì, àdàbí tí ọ̀rọ̀ òdì, àdàbí ẹ̀gún ẹ̀jẹ̀ ìdílé, bó bá ń bẹ nínú ìdèkídè, lórúkọ Jésù gba ìtúsílẹ̀. Àwọn ẹ̀mí ibi tó kọ̀ láti pé kí ìlú Ìjẹ̀bú Igbó ní ọba àárín gbùngbùn tí í ṣe olórí ọba ní ìlú yìí, agbára ẹ̀mí àwọn wòlíì báwí. Ó lé wọn jáde, ó lé wọn jáde.
ìwọ tó ń gbóhùn mi láti àkókò yìí lọ, ẹ̀yin ikọ̀ Ọlọ́run láti àkókò yìí lọ, ẹ̀yin ẹgbẹ́ akọrin, ẹ̀yin ọmọ ìjọ, àlejò ni ọ́, ọmọ Ọlọ́run ni ọ́, mùsùlùmí ni ọ́, ohunkóhun tó kó mọ̀ sí àjẹ́ tó tẹ́rí ẹ̀wọ̀ inú ìsọjí yìí, mo wí fún ọ láti òní lọ, ilẹ̀kùn àánú tí agbára àdúrà rẹ ò ká. Mo wí lẹ́ẹ̀kejì torí pé o gbọ́ Ọlọ́run mi gbọ́ òde wá, ohun méjì ni ó ṣẹlẹ̀ lálẹ́ ọ̀la ìjọ. Fúnra rẹ lọ́la tó bá ti ń bọ̀, ra ẹyọ òróró kan dání, ẹyọ òróró kan. Gbogbo yín, ọ̀la jẹ́ ọjọ́ ìbùkún àti bíbọ̀ àṣírí. Ọjọ́ kí ni mo pè é? Dáhùn dáadáa. Àánú tí agbára àdúrà rẹ ọ̀ka, àánú tó rí gbà tó sọ pé tọ̀, ìjọ wo ni mo gba irú àdúrà débì, Ọlọ́run kò ṣe fún ọ. Yes, mo wí lẹ́ẹ̀kẹta, lóòótọ́ àánú tó dá gbèsè fún alákòóbá rẹ, àánú tó sọ elénìní rẹ sínú ìrònú ńlá, lórúkọ Jésù kó bẹ̀ sí ní rí gbà. Ẹ já fẹ́ tó kù dọ̀la, ògo ni fọ́lá olókè ọ̀run, gba ọpẹ́ àti ẹ̀yẹ wa, Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ mọ́ kan jù lọ kíákíá lọ tó máa ṣe tó kù, ṣùgbọ́n kí tó rí ká ṣe òkòhun lóru òní jọgbọ́ jọ gbogbo yín ẹ sùn, that is pé alẹ́ yìí ni kẹ́ ti dúpẹ́ sílẹ̀ kẹ́ tó sùn. Thank the Lord before you sleep. Ẹ fún mi níròyìn ayọ̀ tẹ́ bá rí lójú oorun. And give me good news tomorrow. Àwọn tí ń ṣàkóso ojú oorun, tí ń bá ojú oorun jẹ́, tí mú àlàrà dandan wọn agbára ti bọ́ lọ́wọ́ wọn. Amen. Ẹ kọ ọyìn méjèèjì sókè. Raise up your hands. Fún tọ́lọ́run ṣe lálẹ́ yìí. For what the Lord Ẹ has kọ ju ọwọ́ done yẹn tonight. báyìí. Wave your hands unto him. Mi ò rí ọwọ́ yẹn ayé mi o. Wave your hands unto God. Mi ò rí ọwọ́ yẹn. Wave your hands. Wave Àbí your kò ṣe hands. fún ọ ní. He has done a lot in our midst. Ó yá jù dáadáa, jù Wave your dáadáa, jù hands. dáadáa. Wave your hands very well. Jù dáadáa, jù Wave dáadáa. your hands unto the Lord. Ẹ̀yin Olúwa lógo. Yín dáadáa. Ẹ jẹ́